Má bọ̀ kí n bẹ̀ wò. Shit. Kí ni ẹ? Bísọ́lá. Oh gosh. Kí ló gé mi lọ́wọ́? My God! Ẹ̀jẹ̀! Báwo ló ṣe ṣe? Yeah, let's go. Jẹ́ ká lọ hospital. Ẹ̀gbọ́n mi kò tó yẹn, it's just a minor thing. Bísọ́lá, you don't say that. Tí o bá ti ṣèṣe tẹ́jẹ̀ láti yọ báyìí, èèyàn ní láti gba tetanus injection. Tí máa fi spirit, tí máa ti fi sí, ó máa dry up. Don't say that. Jẹ́ ká lọ mẹ́. I'll be fine. It's just a minor thing. Ṣe òun ló ń dùn àtúnṣe tí ó ń ṣe. Bísọ́lá. Bàbá Bíjìlá. Anyway, that's fine. Ọmọ lójú ẹ̀gbọ́n mi ni mo jẹ́ tẹ́lẹ̀. Ìyàwó títán. Mo wá dà ọmọ ju ọmọ. Ọ̀gá. Wọ́n ló mọ̀. Látàárọ̀. Káfá ìgbẹ́ ní kókó. Ọ̀gá, ọmọ tó dáa ló máa parẹ́. Ẹ̀wọ̀n àti bídèmí jẹ́ kí n ti ara mi lọ́rùn dáadáa ní ilé ìtàn lọ ẹ̀. Ẹ mọ̀ kí bá ṣe rìn lákùnrin. Padà ṣe kórè láṣẹ kíni. Ẹ̀wọ̀n ẹ fi mí sílẹ̀. Bẹ́ẹ̀ ni orí yẹn sọnà. Kí ló kó sí ewu ní ti jáláwo ta? Kò sí nǹkan kan ní nǹkan tí mo wọ̀ yìí náà. Wo èmi náà ti sọ fún. Ó ní nǹkan tó wù nílé òun wọ̀ yẹn. Ẹ̀rìn gẹ̀tì ẹ̀ gan-an. Ó kéré sóde tá lọ, ó tún lo aago. Wà á lé ẹ̀pọ̀ ṣá. Aago owó kì í ṣe ti fáyọ̀ ṣe bí ká fi mọ bí ọjọ́ dé ni. Irọ́ ni. Aṣọ tó wọ̀ sọ́rùn, bàtà tó wọ̀ sẹ́sẹ̀, àti jewelry tó lò sára, àti aago ọwọ́ ẹ̀ la fi mọ gbajúmọ̀ nígboro. Ó lè tẹ̀lé mi jáde báyìí o. Ó máa ga ọ, but kí ló wà nínú ẹ̀? You are very simple and okay báyìí. Wọ́n kọ́ mọ́kànkan tó wọ̀ yóò bọ́ sí náà. Ẹ kí ló ń dáadáa? Ẹyin lè mọ ṣáàṣì kí a lè sọ onírìn lórí wa. Àmọ́ nǹkan tẹ́ ń bá lọ bẹ̀ gan-an. At least gold lélẹ́yìí á match gbogbo nǹkan tó wọ̀. Pààrọ̀ tẹsẹ̀ yẹn kò bójú mu. Ọ̀gá. Gbà adọ́lọ àwọn jewelry. Wà fàgò iná sọ̀wọ́. Ṣìkíá. Ojú owó. Àyí tó wọ̀ ìdá. Bàtà yìí fún mi lẹ́sẹ̀. Bàtà ìṣìwò ló fún ẹ. Ó jẹ́ rún ẹsẹ̀ ọmọ kò bẹ̀rẹ̀ sí ní wọ̀. Orogún ìyẹ́ ra aṣọ fún ẹ ní kò délẹ̀. Èwo ni ìyẹ́ ra fún ẹ kó tó kú. Kí ló wá lè tó yẹn? Ọ̀rọ̀ ẹgbọ́n ti sú mi jàre. Ọlá yín ti pọ̀ jù. Wọ́n náà dáhùn kò yẹ ṣe bí arúgbó. Ó ṣe o. Kí lọ́ta obìnrin o? Obìnrin lọ́ta obìnrin o. Obìnrin. Àwa lọ́ta ara wa. Obìnrin lọ́ta obìnrin o. Àníṣe àtàlọ́ta ojú. Obìnrin lọ́ta obìnrin o. Obìnrin. Olólọ́ta ẹsẹ̀. Obìnrin lọ́ta obìnrin o. Obìnrin. Omi lọ́ta iná. Obìnrin lọ́ta obìnrin o. Obìnrin. Epo bàbá alájẹ. Obìnrin lọ́ta obìnrin o. Obìnrin. Ẹgbẹ́ náà wá ẹ wá wáṣọ tí a dá. Àtùparí ẹ wá wẹ̀wù tí a wọ̀. Àtúntún àrèrè. Ẹ̀gbọ́n mi. Báwo ni? Wọ́n á ń ṣe ìpa. Darling. Ọkọ mi Àyìndé. Femi, how are you? Mi ò ní láti bèrè pé ṣé ọ́fíìsì dùn. Kí ló dé? Ẹni tí ara bá rò ní láti sọ para rò wọn ojú ẹ̀ lè máa ti mọ̀. Ó dẹ̀ hàn lójú ẹ pé ọ́fíìsì dùn. You're right, darling. Ọ́fíìsì dùn tó tán. Ẹ ṣé. Ṣé wà náà wà okay? That's fine. Àwa okay. Wà okay. Jọ fún mi lómi. Okay, oúnjẹ nǹkan. Jẹ́ kí n kọ́kọ́ relax for a while. Yeah. Thank you, darling.
Lucia. Ẹ̀gbọ́n mi, ọwọ́ yín ló yẹ kí n ti bẹ̀rẹ̀. Gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi, ẹ ti gbé léyàwó yín lọ́wọ́. Láti ọjọ́ tẹ́ ti marry báyìí, ẹ ti neglect me. Gbogbo bá ṣe máa ń ṣe nínú ilé ìtẹ́lẹ̀, á ṣe bẹ́ẹ̀ mọ́. You don't love me anymore, you don't even care about me anymore. Bisola, look, I want you to know that nothing has changed about me towards you. I care and I love you so much. Má sọ̀rọ̀ bí Ajima abojú tó ń fojú àná wòrò. No. Èmi ni mo kù fún ẹ ní bàbá. Ni mo kù fún ẹ ní ìyá. So tell me, kí ni reason tí mo ṣe ní kẹ́ fún ẹ? Mi ò níbi tí mo fẹ́ tì ẹ́ sí now. You are my sister. Have you forgotten that? Bisola. Look, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣorí ó di dandan kí n change tí bá marry. Ìyàtọ̀ díẹ̀ máa wà ńbẹ̀. Nítorí pé I have to be closer to my wife than you. Yes, but ìyẹn ò ní wípé mi ò nífẹ̀ẹ́ mọ́ rárá. No, I love you so dearly. Okay? Kò síbi tí òṣùpá fẹ́ tìràwọ̀ sí. Ìràwọ̀ náà dẹ̀ níbi tó fẹ́ tì òṣùpá sí. Ṣọ́rọ̀ mi yẹ́yẹ́. Ẹ̀gbọ́n mi, gbogbo nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́. Àmọ́ nǹkan tí mo mọ̀ ni wípé téèyàn bá tara lé ẹni lọ́pọ̀, ará òde gan máa yọ owó ẹni yẹpẹrẹ. Bisola. Ǹjẹ́ orúkọ pa mí lẹ́rìn? Sweet. Sure, okay. Mo wà fún ajá baby. That's my girl. Yeah, darling. Yeah, darling. Yeah. I love you, my Tishi. Anything spirit, be brandy or vodka. What's your mom here? Baby, honey, who the bami fife mu ile na? Well, I bet if I had money, I will shake pataki. Thank you, that's my darling. Sister. Okay, darling. It's very, very difficult. Oops. That's it. Okay. Okay, that's my girl. Ooh. Oh. You feel me? So. That's my girl. That's my girl. Yeah. Money. But baby, show me why drink to bani alcohol now. They call it me fefe mu dia baby, not be fefe mu wine Sweetheart, ọ̀rẹ́ mi nje, ó yẹ kemi náà bá jẹ nbe, bí ti gbèsè ko. Ndo je ni e. Get out. Baby, shimole smoke and be as in a cigar. Yeah, why not? Feel free now. That's why I love you. Yeah. Shoni lighter. My morning me. I love you. Man ko gbogbo instrument mi. I love you. Hello. Akabo. So, So, Auntie Bisola, ṣé mo lè rí yín? Ṣé kò sí? Kò sí problem. Okay, after you. Sweetheart, 2 minutes. Okay, my pleasure. Auntie Bisola, ṣé ẹ ò fi pé tí ẹ̀gbọ́n yín bá dé tó bá àlejò yín nínú living room tó ń fa sìgá kò ní láìkẹ́? Ẹ bá ti sọ kó bọ́ sí tàbí kó bọ́ sí corridor ńgbà tó fẹ́ fa sìgá. Auntie, ṣé rí wípé orúkọ yín ròyìn gan? Ẹ rí lè pa mí lẹ́rìn. Now look here. Ṣé rí kọ́kọ́rọ́ àṣejù tẹ mú dání yẹn? Tẹ bá fi ṣílẹ̀kùn ẹ̀tẹ̀, god damn it, máa wọ́ yín lẹ̀ túrútú. Ẹ wo, ẹ ṣọ́ra yín nínú ilé ìkọ́lọ̀ ń ṣọ́ yín o. Torí pé kí ni ẹni tí ò bá fẹ́ wọ àkísà kò kí n bá jájá o. Ẹ jóná, kí ni problem yìí gan-an? Kí ni problem yìí pẹ̀lú èmi àti àlejò mi nínú ilé? Ẹ jóná, ṣé ẹ̀yin lílé ni àbẹ́gbọ́n mi?
next time tí wọléwọlé yín tó bá try láti yọjú wọlé agbọ́n ó máa mọ̀ wípé agbọ́n ò nice rárá. What nonsense, rubbish. How are you there? Yeah, okay. Mo fẹ́ fi ẹjọ́ àǹtí Pamílẹ́rìn sùn yín. Kí ló ṣe fún ẹ? Ẹ ṣé o. Ọ̀sán yẹn ni bẹ́ẹ̀mi àti boyfriend mi ta ṣe jókòó jẹ́jẹ́ lójókòó bí àǹtí Pamílẹ́rìn ṣe wọlé nìyẹn. Mo bá rí ọmọ lọ́mọ tó jókòó jẹ́jẹ́ tó ń fa sìgá. Mo bá pè